LF Yorùbá TV. àyànfẹ́ kò dájú pé ìwà ìgbésùnmọ̀mí yìí ó lè tán lẹ̀ lópin ìgbà tíjọba ò bá ti gbé ìgbésẹ̀ tó tọ́ àti èyí tó yẹ. ẹ jẹ́ ń padà wá fẹ́kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a tún fi wọlé òbí iṣẹ́ wa kó tó di àkókò ọ̀hún ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. ẹ wá wẹni tá a gbójú okùn létí kò yẹ lẹ́ni àgbà o. ọlọ́pàá orílẹ̀-èdè nàìjíríà kan ló kú ikú oró lásìkò tó lọ rí digunjalè ní ìpínlẹ̀ niger. ibẹ̀ làwọn ọlọ́pàá akẹgbẹ́ rẹ̀ náà ti dáná ogun yá wọn tó sì gbé kuru jẹ lọ́wọ́ ẹbọra. lẹ́yìn tí ìjọba kéde ìyọ̀ǹda àwọn agbésùmọ̀mí 774 pé wọ́n ti di àtúnbí ní orílẹ̀-èdè nàìjíríà, àwọn agbébọn yìí tó ti jí orí adé tuntun àti ìyàwó rẹ̀ gbé ní ìpínlẹ̀ kwara o. bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ ọ̀yọ́ níbi tí àwọn fúlàní ti ṣekú pa olóyè kan nínú ìlú ìbàdàn. wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ ṣe ìlérí láti tẹ̀síwájú nínú ìwà láabi wọn láti ṣèkọlù sọ́pọ̀lọpọ̀ ènìyàn. ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti tẹ ọ̀kan lára àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ kaduna. ó sá kúrò lákàtà àwọn agbésùmọ̀mí akẹgbẹ́ rẹ̀ lẹ́yìn tó ní ìjà bẹ́ sílẹ̀ láàrin àwọn ènìyàn ọ̀hún. ẹ fọkàn balẹ̀ láìpẹ́ láì jìnnà àwọn agbébọn ń bọ̀ wá sí ilé ìgbìmọ̀ asòfin àgbà àti ilé ìgbìmọ̀ asòfin kékeré. bàbá yusuf ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. ìjọba wa kò tí ì ṣetán láti gbógun ti àwọn agbésùmọ̀mí, bẹ́ẹ̀ owó ìtúsílẹ̀ tó ń gbà náà fi ra ohun ìjólóró lọ́pọ̀ yanturu. àwọn ọmọ orílẹ̀-èdè nàìjíríà náà sọ bẹ́ẹ̀ o lẹ́yìn tí fọ́nrán tá a fi wọlé òun tó jáde síta. akúnbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀ tó ta sì tún dáńtọ́ fún ròyìn lájọ́ balẹ̀, ìròyìn tí ò lẹ́jà àbá kan nínú bó bá ṣe rí gan bẹ́ẹ̀ la ṣe ń sọ ní pàtó. àwọn ìfigbá kan bọ̀ kan o bóyá náà ló fà á tẹ̀ǹtẹ̀jọ́ lólùfẹ́ wa tẹ̀fìlà fàwa àfàwa ni àwa náà sì ní yé máa sọ pé àfẹ̀yìn ni. kókó oníròyìn náà láti gbọ́ yìí látẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù táwọn sì sọ lójú eégún rẹ̀. mo ní àwa wọn ẹni tá a gbójú okùn létí kò yẹ lẹ́ni àgbà. ọlọ́pàá kan tó jẹ́ tọmọ orílẹ̀-èdè nàìjíríà ló kú ikú oró lásìkò tó lè rí digunjalè ní ìpínlẹ̀ niger. ibẹ̀ làwọn ọlọ́pàá akẹgbẹ́ rẹ̀ náà ti dáná ogun yá wọn tó sì gbé kuru jẹ lọ́wọ́ ẹbọra. ọlọ́pàá tán pé orúkọ rẹ̀ ní Inspector Jido Ahmed, èyí tí wọ́n ṣe ní àlàyé pé ó wà ní ẹ̀ka ti iléeṣẹ́ ọlọ́pàá 61 Police Mobile Force ní ìpínlẹ̀ niger. olówó lára àwọn adigunjalè tán ṣọṣẹ́ ní ilé epo kan tọ́lọ́bẹ nítòsí BCG Mato Park ní ọjọ́ 15 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí ní nǹkan bíi aago 3 ọ̀sán okòógún ìṣẹ́jú. gẹ́gẹ́ bá ṣe ní àlàyé wípé àwọn ọlọ́pàá táwọn gbéra láti agbègbè Dadinkowa náà lọ ṣe ìkọlù sáwọn ènìyàn ọ̀hún lẹ́yìn tájọ léra wọn dé agbègbè kan ní ìtòsí Kòtàngórà. ibẹ̀ náà ti jọ rọ̀jò ìbọn léra wọn lórí. lásìkò táwọn rọ̀jò ìbọn náà léra wọn lórí náà ní ìbọn bá ọ̀kan lára àwọn adigunjalè ọ̀hún nínú àwọn mẹ́ta, èyí tí ìbọn padà bá ní ẹsẹ̀ tí wọ́n gbé dìgbàdìgbà láti ṣe bẹ́ẹ̀ ṣe ìtọ́jú rẹ̀ ní ilé ìwòsàn tó pè ní General Hospital Kòtàngórà. nínú èyí tí wọ́n sì ní ìtọ́jú rẹ̀ peléke náà bá tún gbé lọ sí police clinic ní Minna, níbi tí wọ́n ti ṣe náà lẹ̀ wípé ó ti padà gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra látàrí bí ó sì fi ara gba ọta ìbọn ọ̀hún ní ọjọ́ 15 oṣù kẹrin ọdún táwọ̀ yìí ló sì jáde láyé. nígbà tó bẹ̀rẹ̀ ìwádìí rẹ̀ ó ní wọ́n fi ìdánilẹ̀ rẹ̀ mọ̀ pé ó jẹ́ ọ̀kan lára àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ niger ètò náà ṣiṣẹ́ pẹ̀lú àwọn adigunjalè lọ́jọ́ burúkú èṣù gbomimu yìí níbi tó sì padà pàdé ikú rẹ̀ lẹ́sẹ̀ ògbèjì. ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ niger Wàsíù Abíọ́dún ló fìdí ìròyìn náà tó fi múlẹ̀. lẹ́yìn tí ìjọba kéde ìyọ̀ǹda àwọn agbésùmọ̀mí tó ń ka wọn jẹ́ 774 pé wọ́n ti di àtúnbí ní orílẹ̀-èdè nàìjíríà, àwọn agbébọn yìí náà tó ti jí orí adé tuntun tásẹ̀sẹ̀ ṣe bẹ́ẹ̀ yàn sí ipò àti ìyàwó rẹ̀ náà ti jí wọn gbé ní ìpínlẹ̀ kwara báyìí. àwọn agbésùmọ̀mí agbébọn báńdíìtì náà ṣe ìkọlù sí ààfin orí adé kan ní agbègbè tó pè ní ọláyínká níjọba ìbílẹ̀ ìfẹ́lódùn tí ń ṣe ìpínlẹ̀ kwara, níbi tí wọ́n ti jí orí adé tuntun tásẹ̀sẹ̀ ṣe bẹ́ẹ̀ fi sórí àléfà àti ìyàwó rẹ̀ pẹ̀lú ẹnìkan láàfin ọ̀hún tó ti jí wọn gbé mọ́júmọ́ èní tí ń ṣe ọjọ́ 18 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí. gẹ́gẹ́ bí àlàyé táwọn ọmọ inú ìlú náà èyí tí wọ́n ṣe, wọ́n sọ dímọ̀ wípé àwọn agbébọn ọ̀hún náà wọnú ìlú tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan níbi tí wọ́n ti jí orí adé ọ̀hún gbé ní nǹkan bíi aago 2 òru okòógún ìṣẹ́jú. òun nìkan kọ́ náà tún gbé tó fi mọ́ ìyàwó rẹ̀ àti ọ̀kan lára àwọn tọ́jọ́ wà ní ààfin ọ̀hún. wọn lọ tó bani lọ́kàn jẹ́ jùlọ ní wípé ìjọba ìpínlẹ̀ kwara ó ṣẹ̀ṣẹ̀ yan orí adé ọ̀hún sípò gẹ́gẹ́ bí ẹni tí ó máa jẹ́ ọba fún ìlú ọláyínká yìí ní ìjọba ìbílẹ̀ ìfẹ́lódùn. ìtàn sì ní kò pẹ́ kò
kò jìnnà yìí òun náà ni àwọn oníṣẹ́ láabi ọ̀hún tá ti wá palẹ̀ rẹ̀ mọ́ yóò wá jẹ́ ẹlẹ́ẹ̀kẹta tó jẹ́ orí adé táwọn oníṣẹ́ láabi agbébọn tá ti jí gbé níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ṣe ìpínlẹ̀ Kwara láàrin ọdún kan síra wọn ẹ̀nà títí ọdún 2025 ní ọjọ́ kẹrìnlélógún oṣù kejìlá ọdún 2025 níbi tí wọ́n ti jí ọba Ojibara ti bá yagan ilé ìyún ọba Kamilu Salami tó gba ìtúsílẹ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ yanturu tó gbà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí orí adé ọ̀hún. Bákan náà ní ti ọjọ́ karùn-ún oṣù kejì ọdún 2026 níbi tó ti jí oníwò ti ààfin ọba Simon Ọlánìpẹ̀kun tó ti jí òun náà gbà àtọmọ rẹ̀ tó jẹ́ agùnbánirọ̀ lọ́jọ́ náà lọ́hùn-ún kó tó di pẹ́tọ́ ọmọ náà sílẹ̀ owó yanturu lágbà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Ní báyìí o orí adé tuntun ọ̀hún àti ìyàwó rẹ̀ pẹ̀lú ẹnìkan tí wọ́n ti mọ ìdánimọ̀ wọn náà ti wà ní gbàgà àwọn oníṣẹ́ láabi ajínigbé náà. Kò ì tán o, bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tún ṣe rí àwọn Fúlàní náà ṣekú pa olóyè kan nínú ìlú Ìbàdàn wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ ṣe ìlérí láti padà wá ṣe ọ̀pọ̀lọpọ̀ ìkọlù tuntun sáwọn olùgbé inú ìlú ọ̀hún. Olóyè kan tí ó jẹ́ àgbẹ̀ ní abúlé tó pè ní Aba Àṣà Ọmí Àdìó eyín olóyè Mutairu Ọládòsùn tó jẹ́ ọ̀tún balógun ti Òkèládé Ọ̀kín ní ìlú Ìbàdàn èèyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní wọ́n ṣe ní àlàyé wípé àwọn oníṣẹ́ láabi Fúlàní darandaran yìí wọ́n ṣá ní ìṣàkóṣá sí inú oko rẹ̀ ní ọjọ́ kẹrìndínlógún oṣù kẹrin ọdún tá a wà yìí gẹ́gẹ́ bí àlàyé etí ìyàwó olóògbé náà àtọmọ rẹ̀ èyí tí wọ́n ṣe fáwọn oníròyìn wọ́n sọ dímọ̀ wípé nígbà táwọn wà ní inú oko àwọn dédé rí àwọn Fúlàní tó ń da màlúù bọ̀ wá sí inú oko àwọn èyí tí olóyè ọ̀hún tó sì ṣe bẹ́ẹ̀ táwọn Fúlàní ọ̀hún láyà wípé kán kó àwọn màlúù wọn kúrò torí pé wọn ò ṣẹ̀ṣẹ̀ mọ́ da màlúù wá ní oko náà tó ti máa ń ba oko òun jẹ́ wọn ò sì tún lè gbà wọ́n láàyè lásìkò yìí tó tiẹ̀ wá sójú òun ní kété tí wọ́n bẹ̀rẹ̀ ìfàǹfà náà ní àwọn Fúlàní mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ náà tó yọ jáde ní igun bòmíì pẹ̀lú àdá ní ọwọ́ wọn nínú tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lé àwọn káàkiri inú igbó ọ̀hún níṣẹ́ ni ìyàwó àtọmọ náà ní àwọn sàsálà fún ẹ̀mí àwọn táwọn sì gọ sí inú igbó kan ṣùgbọ́n bàbá náà tó jẹ́ olóyè kò ní agbára láti jà fitafita kúrò ní àkàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún bẹ́ẹ̀ làwọn náà sì gbọ́dọ̀ pariwo ká má bàa wá bá wọn náà níbi tí àwọn sá pamọ́ sí ó ní ojú àwọn báyìí ó ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sá bàbá tó jẹ́ olóyè inú ọkọ̀ fún arábìnrin ọ̀hún tí wọ́n sì fi gba ẹ̀mí ní ẹnu rẹ̀ nígbà tí wọ́n fi dénú ìlú Kígbàjarè sáwọn olùgbé inú ìlú ọ̀hún wọn dáhùn Fúlàní náà wọ́n ti bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ tó sì ti júbà ìwòrò ní kòpẹ́kòpẹ́ wá ní ọjọ́ kẹtàdínlógún oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí náà ni wọ́n ti fi páńpẹ́ òfin mú méjì lára àwọn ènìyàn ọ̀hún ṣùgbọ́n àwọn olùgbé inú ìlú náà ní ẹ̀rù ń bà wọ́n torí pé àwọn mọ̀ pé àwọn ọlọ́pàá wò ní ìfọkàntán nínú pẹ̀lú wọn níbẹ̀ tí wọ́n sì ní ó ṣeé ṣe kí wọ́n ti padà fi àwọn Fúlàní ọ̀hún sílẹ̀ torí pé àwọn Fúlàní ọ̀hún gbà tún lérí wípé àwọn tún padà bọ̀ láti ti ṣe ìkọlù tuntun míì sáwọn olùgbé inú ìlú ọ̀hún. Ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ ti wá tẹ ọ̀kan lára àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Kaduna èyí tó sá kúrò lákàtà àwọn agbésùmọ̀mí akẹgbẹ́ rẹ̀ lẹ́yìn tó ní ìjà kan bẹ́ sílẹ̀ láàrin wọn. Ọjọ́ kẹrìndínlógún oṣù kẹrin ọdún tá a wà yìí ní nǹkan dédé aago méje àṣálẹ́ ó kù ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún kọlù náà sì ní àlàyé láti ọ̀dọ̀ ikọ̀ ọmọ ogun rẹ̀ yìí forward operating base wípé arákùnrin kan ètò sákúrò ní káàmpù ìtọ́sákùrò ní ibùgbé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí akẹgbẹ́ rẹ̀ ní Sábọ̀nbìrì ní látàrí bó ṣe ní ìfàǹfà àti èdè àìyedè ó ṣẹlẹ̀ láàrin àwọn ènìyàn ọ̀hún ní agbègbè ní àárín olórí àwọn agbésùmọ̀mí tàpé ní Dogo Gide àti Kabiru ètí wọ́n ní ìjà wọn ó ti tàn dé àwọn ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan bíi Kashia Kagarko àti Chinkun ní ìpínlẹ̀ Kaduna níṣẹ́ ló lọ ń sàsálà fún ẹ̀mí òun láti má lè bá ìṣẹ̀lẹ̀ láabi àti ìjà kan jà lọ níṣẹ́ ni ọwọ́ ṣe bẹ́ẹ̀ ṣàkóso ọwọ́ ikọ̀ ọmọogun ilẹ̀ yìí tó sì fi páńpẹ́ òfin gbé ní ìjọba ìbílẹ̀ Igabi tí ń ṣe ìpínlẹ̀ Kaduna níbi tó ti ní ìwádìí lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ rẹ̀. Ẹ fọkàn balẹ̀ láìpẹ́ láì jìnnà àwọn agbébọn ń bọ̀ wá sí ilé ìgbìmọ̀ asòfin àgbà àti kékeré tí wọ́n wà máa jí àwọn asòfin wa tí wọ́n máa jí wọn gbé níkọ̀ọ̀kan èjèèjì àyànfẹ́ kọ́ ló sọ ọ́ Bàbá Yusuf ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Global Investment and Trade Company Bàbá Yusuf tó sì tún jẹ́ ọ̀kan nínú àwọn tó ń ṣe bẹ́ẹ̀ mọ̀ nípa òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà oníwọ́n ní ìtàkùrọ̀sọ ọ̀hún pẹ̀lú rẹ̀ lójúmọ́ máwòrán Arise TV lánàá òde yìí lórí bí ètò àbúlédè Nàìjíríà bó ṣe dà lásìkò yìí ibẹ̀ ni Bàbá Yusuf ló ti ń ṣe àlàyé ọ̀rọ̀ wípé ẹ fa àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin àgbà àti kékeré sílẹ̀ láìpẹ́ láì jìnnà
àwọn agbésùnmọ̀mí agbébọn ọ̀hún wọ́n ń bọ̀ wá máa ṣe ìkọlù sí àwọn náà torí wípé gbogbo wọn náà fọwọ́ lẹ́rán tí wọ́n sì wá ojútùú sí àìsí ètò ààbò lórílẹ̀‐èdè nàìjíríà ó ní bọ́ọ̀lù àwọn agbésùnmọ̀mí ó sì máa ṣe bẹ́ẹ̀ lálẹ́ ìjọba lọ́wọ́ tí wọ́n máa kọ lẹ́tà àti ṣe ìkọlù tí wọ́n sì tún mú ìlérí wọn ṣẹ lọ́jọ́ tí wọ́n kọ lẹ́tà ọ̀hún gangan pàmò yóò wá ọjọ́ náà gangan náà ni wọ́n sì wá síbẹ̀ ó ní kò tún tán síbẹ̀ o níṣe ni wọ́n tún ṣe ìpàdé àlàáfíà tán wọ aṣọ ọmọ ogun ilẹ̀ yìí láwọn tán ti ṣekú pa tí wọ́n sì rí nǹkan kan tó fi ṣe wọ́n nínú ẹ̀ tí wọ́n sì tún padà sílé wọn láyọ̀ àti àlàáfíà ó ní gbogbo eléyìí níṣe ni wọ́n fi àyè gba àwọn agbésùmọ̀mí ní kọ̀rọ̀kọ̀ndọ̀ orílẹ̀-èdè nàìjíríà nínú ètò ìsọdúnmọ̀ pé láìpẹ́ láì jìnnà gbogbo wọn ni wọ́n padà rí àbáyọrí ìwà tí wọ́n ń lò ọlọ́ọ̀bọ tí ni wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ ètò ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àmọ́ kó tó fún wa ní fọ́nrán ọ̀hún ètò jágbélé yẹ̀wò níbi tí wọ́n ti ṣe àfihàn ogunlọ́gọ̀ owó tabua táwọn agbésùmọ̀mí tí wọ́n ti gbà lọ́wọ́ àwọn orílẹ̀-èdè nàìjíríà àti ìjọba orílẹ̀-èdè nàìjíríà ètí wọ́n ṣe ní àlàyé wípé wọ́n náà fi ra ohun ìjó olóró tó sì ní pẹ̀lú ìgbésẹ̀ tó ń gbé yìí àwọn ò lérò wípé ètò ààbò orílẹ̀-èdè nàìjíríà ó lè tẹ̀síwájú àti pé sàn lè ṣẹ́gun àwọn agbésùmọ̀mí lópin ìgbà tán rí owó ra oríṣiríṣi ohun ìjó olóró ètò ojú ti ọwọ́ ọmọ ogun ilẹ̀ yìí gan lọ ẹ já wo fọ́nrán tiẹ̀ ká tó tún gbé fọ́nrán títí bàbá Yusuf ká tó gbé wọlé. ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ẹ káàbọ̀ padà ká tó wà máa ṣe ń wá ní dédé síbi ẹja tó ní wípé ẹṣẹ ọlọ́bẹ̀ ẹṣẹ ìtẹ̀bà wà jẹ́ ẹkùn àìbínú kí dùn kó pọ̀ ṣókí òun náà ní ọbẹ̀ oge gbogbo mọ́dẹ̀mọ́dẹ̀ fìlò ní kọjá ìpín ìpéjọ oníyẹ̀ṣẹ́ o ọlọ́bẹ̀ ẹṣẹ ìtẹ̀bà wà jẹ́ ẹ̀kọ́ àìbínú á ṣe àfihàn fúnra bàbá Yusuf èyí tá a fi gbágbé ètò fún ti àsìkò yìí tí sì fi máa kí yín pé ó dàbọ̀. To be honest, we are there already, and why did I say so? First of all, I mentioned that performance is not measured by events, but by impacts and outcomes. When you were throwing the question to Dr. Raimi, you mentioned measurable impacts, and that's deliberate. If we look at the progression of insecurity in Nigeria in the past 3.5 years, places that we never thought they will go to, they are in Niger, they are in Kwara, they are progressing downwards into Nigeria. You see what they are doing, they come at will in Benue, in Plateau. Mr. President promised the widows, the victims in Plateau 2 weeks ago, it will never happen again. These people had the audacity to make it happen again the next day. They are daring the state. They are taunting us. When they kill our soldiers, they wear the uniform of our military and armed forces and go to what is called a mediation arrangement with government bodies to say they are mediating with this. In Katsina, this bandit wore the uniform of this assistant commissioner that died on duty in action, and he wore his uniform and came with his gun to the mediation and went home without consequences. So you are now situating it with the situation of the state. Of course they are doing it. They are on social media. We know their handles. They don't even care to cover their faces. They send notices and they come on the day of the notice and they execute. Now they are overrunning brigades, not brigades in urban areas, brigade in the theater of war. And they overrun the brigade. They kill our generals like every other day. Our colonels, we are missing the best of our assets because, first of all, we don't have the decisiveness to ensure that we do the needful in terms of the resource allocation. I agree. You see, you can allocate whatever money you want to allocate, but where are the outcomes? What are we doing about it? And if people fail in their responsibilities, we don't see heads rolling. In other countries, just one incident is enough to take out ministers, is enough to take out garrison commanders and have new ones in there. That is the only way you can have a sure-footed movement out of this issue. As it is today, build up to 2027 election, we have been politicizing insecurity. The ruling party condescends about it, makes it look as if it's no issue. ALF Yorùbá TV.